àrà tẹ́lẹ̀ ò mọ̀ rẹ ò tẹ́lẹ̀ ò mọ̀ àrà tẹ́lẹ̀ ò mọ̀ rẹ ò tẹ́lẹ̀ NNPP tẹ́lẹ̀ ò mọ̀ rẹ ò ọmọ alálàdé tẹ́lẹ̀ ò mọ̀ rẹ ò tẹ́lẹ̀ ò mọ̀ àrà tẹ́lẹ̀ ò mọ̀ rẹ ò tẹ́lẹ̀ ò mọ̀ lónílé lálejò lágbà lọ́mọdé lọ́kùnrin àti lóbìnrin kí wíwí wá di gbígbọ́ fún ìjọba kí ṣíṣe wá di rírí fún ìjọba kí ìjọba mú ọ̀rọ̀ wa lọ́kùnkúndùn kí a jọ mú ìlọsíwájú bá ìlú Ìkòròdú ká jọ gbé Ìkòròdú lárugẹ ẹ jẹ́ ká gba káàdì ìdìbò wa kí a dìbò fún ọmọ wa ọ̀rẹ́ wa àbúrò wa Adekunle Razaq Aderibigbe ARA lábẹ́ ẹgbẹ́ NNPP ẹgbẹ́ eléso fún ìjókòó ìgbìmọ̀ aṣòfin ní ìlú Èkó fún Ìkòròdú sáà kínní fún ìyára ìdàgbàsókè àyípadà rere àti ìjọba gbogbo wa tó finú hàn ọ̀dọ́ ni Adekunle Razaq Aderibigbe ayọ̀ ìlú ni ìfẹ́ ìlú ni bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìlú jẹ́ lógún iṣẹ́ ìlú ló wá jẹ́ kì í ṣe ọ̀gá ìlú rárá ẹ jẹ́ ká jọ yí ìgbà sí ọ̀tún ká fi ọwọ́ wa yí ìgbà sí dáadáa ká bọ́ síta lọ́tẹ̀ yìí ká dìbò fún ẹgbẹ́ wa ẹgbẹ́ eléso New Nigerian People's Party NNPP ká dìbò fún ARA Adekunle Razaq Aderibigbe ARA ní àyò wa o ARA ire ni kí Ọlọ́run fi gbogbo wa dá ìgbéga Ìkòròdú àjùmọ̀ṣe wa ní o NNPP New Nigeria. mọ́mì dádì ARA ní kẹ́ẹ̀dìbò fún mọ́mì dádì ARA ní kẹ́ẹ̀dìbò fún mọ́mì dádì ARA ní kẹ́ẹ̀dìbò fún NNPP New Nigeria.